ẹ̀yin olólùfẹ́ wa ẹ wò ó fọ́nrán tá a mú wá fún yín lónìí ó tún gbẹnu tán o lórí ọ̀rọ̀ olórin fújì ní King Wasiu Ayinde òun la mú wá fún yín o ó sọ kókó ọ̀rọ̀ méjì tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa kájọ lọ mójú wa tó Wasiu Ayinde sọ relationship ẹ̀ láàrin òun àti president wa lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó sọ bọ́n ṣe jọ jẹ́ tí mo dẹ̀ mú fọ́nrán ẹ̀ wá fún yín pé kájọ lọ wò ó. ẹlẹ́ẹ̀kejì Wasiu Ayinde ti sọ ìdí tó fi ń bínú sí Alhaji Kollington ó ti bọ́ọ̀sì ti bubbles àwọn èèyàn ẹ wò ẹ mọ̀jẹ̀ ń gbà yín lákòókò ẹ jẹ́ kájọ lọ mójú wa tó ẹ ṣe púpọ̀. so ẹ̀gbọ́n mi láṣíwájú ládùúgbò ẹ̀gbọ́n mi láṣíwájú ládùúgbò tí mo mọ̀ láti kékeré tí mo dẹ̀ serve láti kékeré because màmá mi pẹ̀lú màmá wọn jọ lájọṣe tẹ́ bá wo ọ̀rọ̀ tí aṣíwájú ń sọ nígbà tí wọ́n ń kí mi fún ti màmá mi wọ́n ní màmá mi pé òun pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ wọ́n ti máa ríra wọn báyìí sìn. ìtumọ̀ ọ̀rọ̀ yẹn nìyẹn. ìtumọ̀ pé tí aṣíwájú bá ti máa jẹ́ ní àtìgbà tí a ti ń gbénu yàrá kan. Alhaji ń gbénu yàrá kan. lálásàlátù. ẹ wá wà pẹ̀lú wọn. ní ìdè máa lọ bẹ̀ máa bọ́ tèwé kó lè máa lọ bẹ̀ ni máa lọ jókòó tó Alhaji Barrister nígbà tó dé stage kan he insisted that he wants to know my parents mo lọ mú màmá mi wá nígbà tó Alhaji Barrister gbà mí láyè kí n máa jókòó pẹ̀lú ẹni yẹn èmi ò lọ kọ́ṣẹ́ orin kíkọ́ lọ́dọ̀ Barrister because àwọn kan wà wọ́n máa lọ kọ́ṣẹ́ orin kíkọ́ èmi kàn jẹ́ olólùfẹ́ Alhaji Barrister láti kékeré mo dẹ̀ pinnu pé ẹni yìí àwòkọ́ṣe rere ni fún mi mo dẹ̀ ń jẹ́ sọ́dọ̀ ẹ̀ mo identify pẹ̀lú ẹ̀ ó dẹ̀ gbà mí láyè ó fún mi lórí ọ̀fẹ́ wọlé wọ́ta pẹ̀lú ẹ̀ mo dánmọ́ fún so ó enable mi láti kọ́ oríṣiríṣi iṣẹ́ àti wà látara ẹni tó jẹ́ role model mi irú ẹni tó wù mí kí n jẹ́ nìyẹn. I didn't want to join issues with Alhaji Kollington and I will never join issue with him. ọ̀tẹ̀ ń bínú sí wọn àbí. the only bínú tí mo bí sí Alhaji Kollington ni pé nígbà tí ìyá tí wọ́n kú nígbà tí ìyá Alhaji Barrister kú mo ṣe ọmọ fáwọn méjèèjì báwo ni ìyá tèmi ṣe máa kú Alhaji Kollington máa cite excuse tí kò genuine enough let's say this to the world that àwọn pè mí ní ìgbàgbọ́ for somebody that joined hand with you to give your mother a befitting burial the whole world stands out. I move everybody that is movable. I move governor. I move deputy governor. Deputy governor was on seat. Everybody was on seat. I did everything. I handled the whole thing, all the finances 100%. Kí ni ó bá ṣẹlẹ̀? I want to know nǹkan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ kò sí nǹkan tó ṣẹlẹ̀ tó dàbí ní tí mo ní mo sọ fún Alhaji Barrister pé àjọ ni o. Nígbà tí ìyá ti ń kú Alhaji Kollington ṣe kí ni ó wá bẹ̀. Kí làwọn jẹ èmi ń sìn? Ṣé àwọn fi pé sọ́ọ̀rì nǹkan la máa jẹ mí? Nígbà tó wà láyé wọ́n wà láàyè wọ́n wà lálàáfíà ara nǹkan kan ò ṣe wọ́n wà lórí ìdùbúlẹ̀ àìsàn wọn sí ìlú òyìnbó kábàdé pé bí a ṣe náà há sí ìlú òyìnbó tó lè wálé let's call a spade ṣọlá mi ò tó bínú ni mi ì dẹ bínú mi ì sọ̀rọ̀ kankan dúpọ̀ mọ̀kàn dákẹ́ náà ni mi ì sọ̀rọ̀ yìí rí mẹ̀má sọ lẹ́nìí for the first time mi ń sọ mi ì dẹ grant interview lórí ẹ̀rí because ó heavy fún mi láti sọ lẹ́nu ó tún heavy fún mi láti gbà kéèyàn sọ fún mi pé mo bú Alhaji Barrister I want to believe such a thing never happened. Pún rárá. I want to believe it never happened and will never happen. Okay. But this is what happened. Okay. I will say it for the first time. Nítorí pé ọmọ ò gbọdọ̀ gbójúgbóyà òun pè yàn ní bàbá ẹ̀ kò wá gbójúgbóyà kò wá sọ pé ẹ o ti bú bàbá ẹ̀ rí egun ayérayé ni. But mo ní ọ̀rẹ́ kan gbà yẹn tóun náà ń kọrin bíi tèmi tóun ní ìṣòro pẹ̀lú Alhaji Barrister èmi ò ní ìṣòro pẹ̀lú Alhaji Barrister púpọ̀ nù àwa ta jẹ́ ọmọlẹ́yìn Alhaji Barrister ta jẹ́ kékeré tó gbà fún Alhaji Barrister púpọ̀ nù wa bí èmi bí ìyànda sáábà kí ni ìṣòro wa ta ní lọ́dọ̀ Alhaji Barrister òun làwọn ìsọ̀bẹ̀rẹ̀ tí mo sọ yẹn àwọn aids wọn oríṣiríṣi ni wọn púpọ̀ nù wọn èyí tó apologize ló pọ̀ at a later time wọn apologize èyí tó ti kú nu wọn Ọlọ́run kò ṣe ikú ní ìsinmi fún tí n bá sọ anything tí n bá mention orúkọ ẹni tẹ́ ẹ̀ lè lọ bá kẹ́ ẹ bí pé ń gbọ́ Wasiu sọ báyìí kó sọ tiẹ̀ padà akúrò dàbí tákẹ́ wọn máa mention orúkọ ẹ̀ kí wọn kàn kọjá lórí ọ̀rọ̀ yẹn. bọ̀ ṣé Tajudeen Alade wà lára àwọn tẹ́fẹ́ mention. tí n bá sọ̀rọ̀ Tajudeen Alade bí ìgbà tí mo ń sọ̀rọ̀ ọmọ mi ní Pasuma jẹ́ kí n máa sọ̀rọ̀ Pasuma kò possible fún mi kí n bàbá àtọmọ ò gbọdọ̀ jà so on that day ní Liberty Stadium ní ṣé o ti pa èmi àti Sàábà pọ̀ òun ló tàun Alhaji Barrister èmi ò tàun Alhaji Barrister ṣùgbọ́n mo kàn sọ fún ni pé concert àjọ ṣe yìí tí wọ́n bá tọ́gà bá máa bá mi wí wọ́n máa bá mi wí láti lè forgive wọn náà because concert ìyàjọ feature bẹ́ẹ̀ ni but mo fi gbogbo títóbi Ọlọ́run ọba búra mo fi gbogbo ohun tí mo tó láyé tí mo jẹ́ láyé mo fi búra èmi ò bá Alhaji Barrister mi ìdí olúwayé Fuji ọ̀ntì ìgbà tí mo di king of Fuji and it wasn't in hidden it was done in the open at the NTA Ibadan and àwọn wo ni wọ́n jẹ́ àwùjọ tí wọ́n nominate me to be king of Fuji nígbà yẹn was a common thing they have king of Juju
they have Queen of Waka. Waka. So they want to have King of Fuji. But at that time, major squabble wà láàrin the two earlier player tó jẹ́ senior, which was Alhaji Barrister and Alhaji Kollington. According to what they said to me, the organizer tó wà behind the coronation of King of Fuji ni pé táwọn bá attempt láti make Kollington or Barrister king over the other, ó máa di war. So they would rather settle for me. But to know that by settling for me, ọ̀gá mi gbọ́dọ̀ understand pé òun làwọn ń ṣe kíni làwọn honour. That was what made me accept it. Èmi rò pé nígbà yẹn àǹfààní àti orí ọ̀fẹ́ yẹn ó yọ fún mi ni. Wọn ò kí gbàjáre iṣẹ́ ìyá àbí ebi wà bá mi. Àwọn tí ń dẹ fún bí inú mi ṣe rí sí wọn ni mo ṣe ṣe. Àwọn tí ń fún wọn ò ṣẹ̀ mí kábàdí pé mo dá wọn sọ́tọ̀. Mo kàn wo àjọṣe àti position ní àsìkò yẹn láti yọ̀sọ̀ lọ́wọ́ ọba lọ́rùn ni. so nínú nǹkan tẹ́ nílẹ̀ tí. Nínú nǹkan tí mo ní ni kí lẹ́yìn tí owó federal government ta ló sọ pé owó federal government owó federal government fẹ́ kó fún yàn kan ṣé federal government wá tẹ̀ ń wé ìjọba Nàìjíríà jọ ìjọba kan tó máa lọ fún yàn kan ní nǹkan pé lọ kó fáwọn èèyàn. I stand to be corrected, I stand to be challenged. Níbo ni federal government kan ti kó jáde fún ọ̀sán ìdìbò kó máa lọ pín fáwọn èèyàn kan ṣé ìjọba ń ṣe irú ẹ̀ ni. Báwo làwọn ọlọ́run ṣe máa kú lọ́mọ mi pé wọ́n gba blood sample ohun ọkọ tó fẹ́ jẹun ṣe ṣé mi mo gbà ni. But kò possible kí n má forgive Ayọ̀lọ́wọ̀ kò ń ṣàyọkúnlé ló ń jẹ́ èmi mo sọ láyọkúnlé èmi mo sọ láyọkúnlé nígbà tí n gbà sínú band tí n fẹ́ mo travel mo ṣe passport Ayọ̀kúnlé Ayọ̀lọ́wọ̀ kó sórúkọ tó ń jẹ́ fáwọn èèyàn sórúkọ fáwọn èèyàn èmi mo fún name yẹn I gave him the name ìlú dáńgbà yẹn àwọn túkẹ́ tó lè fi ní àgbà passport fún ó dẹ̀ jàǹfààní tó pọ̀ but wọ́n abuse it I don't want to make him as an issue kò yẹ kí Fuji mi di ìjà yẹn ò sọ pé mo assume ẹ̀ mo gbé sórí pé Fuji nígbà tí mo ní oore ọ̀fẹ́ láti pè ní Fuji mi kí n gbé orúkọ mi sí ní ìṣe bẹ́ẹ̀. ó ti ṣẹlẹ̀ rí àyè yẹn ti wá rí. nígbà tí mo lọ ṣe registration mi mo ṣe registration Fuji náà Fuji musician of Nigeria association Fuman title of Ajori of music Fuji èmi ni mo register ní corporate affairs èmi ni mo kọ constitution single handedly èmi ni mo volunteer ilé mi náà ti kọ mo yan draft constitution draft committee Fancy Ayé Àlàmú Muyideen Àṣekún Wáídì Àkàngbé as interim president Kolotiti was secretary àti my personal secretary mi ló jókòó sí di machine tó ń type gbogbo nǹkan tó bá ṣe deliberations ilé mi náà ti ń ṣe meeting constitution drafting kì í ṣe fún lọ́bù mi and they did that meeting in the presence of my lawyer Ṣọlá Abídàkùn. They should come out and say Wàsíù ò dá I did everything Ọlọ́run lò mí láti ṣe nǹkan tó pọ̀ kí ni àìfi sọ fún mi àwọn ènìyàn mo dákẹ́ tí n fẹ́ sọ láti jọjọ́ yìí tí mo wò pé but wọn ò fi ṣoore fún Fuji ìkànnà fi ń ṣe fún Fuji wọn fi bà Fuji jẹ́ ni lójú àwọn aráyé àwọn olólùfẹ́ wa tó nífẹ̀ẹ́ Fuji wọn fi bàjẹ́ ni wọn fi pè wá lórúkọ tá a jẹ́ kò sórúkọ tá a ò kí ń pa àwọn oní Fuji but èyí tí mo sọ ń pa Alhaji Kollington it wasn't an insult to him it was my right to say your mother died I supported you my mother died you how do you feel by not talking to me that Wasiu pẹ̀lẹ́ okú lédè ìyá ẹ̀ I want to see who is coming to talk to me about that pé nǹkan tí mo bínú lórí yẹn kò tó bínú lé lórí and the film's excuse you gave is you call me I didn't pick up phone you didn't call me to respond to you on the phone when your mother died you told me practically then pé Wasiu bó ṣe dúró ti Síkírù láti ṣùkú yẹ ló ṣe gbọ́dọ̀ dúró ti mi kò ṣùkú yá mi you demanded for it as a right and I discharged. Why would it be my turn? And you pay me back in that manner and you want me to keep mum not talking? We give you the latest trending news. Thanks for watching.